Wos kaye to lujara won bayi wahala kekere kon niyan man se kiyan to ni oruko rere lawujo nisin taye ti wa di aye social media ti social media ti wa lowo tokunrin tobirin atomode atagbalagba aten to mo lo ateni ti o mo lo lajo nlo baye se wa lujara won yi o ti soro pupo pe kiyan ma pada bo si owo pe ni won fi yan pa abi won ba oruko yan je abi won tun yan lasere online gbogbo to ba hun kiyan fe se to ba ti fe kon foruko e wole to de fe ki won tu e lasere online gbianju ko ma si ninu awon meteta ti mo fe kai alakoko ohun ni alaimo bara awon alaimo bara to je wi pe ni overshare ni won ati n to ye ki yan so ni gbangba ninu awon oro e ati ti o ye ki yan so ni gbangba gbogbo e lawon ma nda so online lapejuwe obirin to se wi pe ni ijo keji ijo ti o ti ri nko osu e mo lo ti bere si ni post wi pe ni ka to rosu mesan leni emi na da bi amo awon eni ekeji to se wi pe a soro ki awon eyan ma pada ma fi won pa abi ki won ma kan won labuku online awon ni alafowo fa iwo to ti mo bi taye gbe lo owo na wa to po tori pe en se challenge o npe den go diga online oruko ti won so en ile yin to ba wa dijo taye ba npe e loruko yen o gbodo konra tori pe iwo lo kokko pe re be eni eleketa awon ni alaibasiri ara to se wi pe ni conflict inu aye won teni kan ko mo npe fun ra won ni won gbe wa so online nitori pe yawo ese o wa ba wi won na fun re lo tun wa record are nibi to tin lu yawo e o tun wa gbe so online ija kekere to se pe o se se ke ri pari ti aye ba tenu bo fun yin o le pada je pe ohun lo ma din te ma fi tuka eni ti o ba fe bo si owo abuku abi a ndo ti eni abi a ntuni lasiri kiro eni be ko lo mo won ba re ko de ma safowo fa ko de bo re lasiri nitori wi pe ni orukan rere o so ju wura ati fadaka lo ire o.